Àbíké, born to treasure, born to add value. Àbíké adds value to the family and wherever she is. Àbíké is the one born just to be cared for and pampered. Àbíké lọmọ tá a bí nítorí ká lè mọ ọkẹ́. Kíkẹ́ la gbọ́dọ̀ kábíkẹ́ lẹ́yìn tá a bá bí. Kò sóhun kan tó lè ṣẹlẹ̀ tá a wà ní àkábíkẹ́ mọ́ lẹ́yìn tá a bá bí wọn tán. Àbíké ò wáyé láti jìyà. Àbíké did not come to life to live a struggle life or to live a hard life. She came to be pampered and cared for. Àbíké are always ambitious. They are skillful and resourceful at finding creative solutions to problems. Àbíké are confident. Àbíké jẹ́ ọmọ tó nígboyà. They exude confidence and self-assurance, which inspires others to follow their lead. Àbíké onínúure, ọlọ́kànre. Àbíké is a name given to a tender girl child in the Yoruba land. Àbíké tí àwọ̀ rẹ̀ tutù bí omi inú àmọ̀, amọ́láwọ̀ bí ọjọ́, adúdú bí kóró òṣìn, ẹlẹ́rìn ẹ̀yẹ, ẹlẹ́yinjú ẹgẹ́, arẹwà obìnrin. Gbogbo ara làbíké fi ṣẹwà. Àbíké jọmọ tó jáfáfá, torí ẹ̀ pé tó tún níwà pẹ̀lú. Awẹ́lẹ́wà, aníwàlẹ́wà làbíké ṣe. Àbíké, arẹwà obìnrin làbíké nílẹ̀ Yorùbá.